tí Súnkànmí wọ inú ìlú, ariwo tàgè, ìlú dàrú, gbogbo èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sá fún un. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Òkú Súnkànmí ti padà wọnú ìlú wa. Àkúdàáyá Súnkànmí ti wálé o! Gbogbo eléyìí rú Súnkànmí lójú. Fún ìdí èyí, ó rò pé kóun kọ́kọ́ lọ fara òun kábíyèsí náà kóun tó gbalé lọ. Ariwo yìí ni Oyèròmbí gbọ́ tó fi súré tọ̀ ààfin lọ láti rèé rí ọmọ rẹ̀. Gbogbo ìlú náà gbẹ̀yìn. Wọ́n péjú sáàfin nítorí kàyéfì ní dídé Súnkànmí sínú ìlú jẹ́ fún wọn. Nígbà tí Súnkànmí dé ààfin, ó rò fún kábíyèsí àti gbogbo ìlú gbogbo ohun tó ṣẹlẹ̀ sí. Bí ó ti pa kìnìún ọ̀hún, bí àwọn jàǹdùkú ti gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n lù ú bí ejò àìjẹ, tí wọ́n sì lọ gbé òun sọ sínú omi lẹ́yìn ìlú. Ó rò fún wọn bí àjíhùn àti bàbá rẹ̀ ti lọ ra ẹ̀mí òun, tí wọ́n sì ń tọ́jú òun títí tí gbogbo egbò òun fi san. Ó ní kété tí ara òun yá tán lòun mọ̀nà òun pọ̀n padà wá sínú ìlú. Nígbà tí Súnkànmí ó fi parí ọ̀rọ̀ rẹ̀, omi ti lérò sójú gbogbo ìlú. Wọ́n bá kẹ́dùn gbogbo ọṣẹ́ tó ti ṣẹ̀ sí. Ọba kí Súnkànmí, ó ṣe é ní pẹ̀lẹ́, ó sì wí fún un pé bó tilẹ̀ jẹ́ pé òun ti dá ìdílé wọn lọ́lá látàrí kìnìún tó pa tó fi lọ́ra ẹ̀mí àrẹ̀mọ. Ó ní òun ṣetán láti fún ní ohunkóhun tó bá fẹ́. Súnkànmí sì pẹ̀ fọba pé kó sọ ẹni tó wí fóun pé òun ti pa kìnìún rí fóun, nítorí òun ò tí ì pa kan rí. Dájúdájú ẹni tó wá wí fọba fẹ́ kóun jáde láyé ni. Nígbà tí ọba gbọ́ èyí, inú bí ó sì pàṣẹ kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ lọ mú Àmọ̀ó wá sáàfin nítorí òun ló wí fún un pé òun ti pa kìnìún rí. Nígbà tí Àmọ̀ó dáàfin, ó jẹ́wọ́ fún kábíyèsí pé Àlàmú ọmọ ọba kan Súnkànmí ló rán òun, pé ó sì fún òun lọ́pọ̀lọpọ̀ owó láti fi ṣe bẹ́ẹ̀. Ó ní kódà òun wà lára àwọn jàǹdùkú tí wọ́n jọ ṣe Súnkànmí lọ́ṣẹ́. Ó ní lẹ́yìn ìgbà tí àwọn ṣe èyí tán ni àwọn lọ gbé kìnìún ọ̀hún àtàṣọ Súnkànmí sẹ́bàá ọ̀nà níbi táwọn èèyàn ó ti tètè rí, kí wọ́n má bàa ṣèwádìí òkú rẹ̀, kí wọ́n sì lè rò pé bóyá Súnkànmí ti bágbẹ̀ lọ. Ṣebí Àlàmú òkùnkùn mọ ohun tó ń ṣẹlẹ̀ láàfin. Òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ti ròde ẹmu nílùú òdì kejì. Ọba pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pé bí ṣe wíwọ́, bí ṣe fífà, kí wọ́n lọ ru Àlàmú wá sáàfin. Lẹ́yìn 30 ìṣẹ́jú, wọ́n wá Àlàmú dáàfin. Ó ti fojú kan Súnkànmí, ó kọ́kọ́ fẹ́ na pápá bora, àmọ́ àwọn ẹ̀ṣọ́ yára dìímú kó má bàa sá lọ. Ọba bi Àlàmú pé kí ni ohun tó rí lọ́bẹ̀ tó fi wá rò ọwọ́. Ó ní kí ni Súnkànmí ṣe fún un tó fi rò pé ikú ló tọ́ sí i. Àlàmú pẹ̀lú ìka àbámọ̀ lẹ́nu ní pé torí Mọ́rẹ́nikẹ́ lòun ṣe bẹ́ẹ̀. Ó ní òun dẹnu ìfẹ́ kò Mọ́rẹ́nikẹ́, àmọ́ ìyún wí fún òun pé ikú nìkan ló lè ya òun àti Súnkànmí. Ló ń ṣèwò pé bóun bá ti Súnkànmí sẹ́nu kìnìún, pé Mọ́rẹ́nikẹ́ ó jẹ́ tòun. Oyèròmbí bí pé bó bá jẹ́ lóòótọ́ ni ó ṣe gbogbo nǹkan wọ̀nyí nítorí Mọ́rẹ́nikẹ́, kí ló wá dé tó fi ń fìyà jẹ lọ́ọ̀dẹ rẹ̀. Àlàmú ní pé lẹ́yìn alẹ́ kẹrin ìgbéyàwó wọn ni Mọ́rẹ́nikẹ́ wí fóun pé òun ti fẹ́ ra kò fún Súnkànmí kó tó dọdẹ kìnìún lọ. Ó ní inú òun ló bí òun sí tóun fi kórìíra rẹ̀ tóun sì ń fìyà jẹ. Ọ̀dájú ni ọ́ ò tí ẹ̀ wo ta lájọ bí. Ìkàmọ̀ ni ọ́ o. Báyìí ni gbogbo ìlú ti ń sọ sí Àlàmú nígbà tó sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán. Bí Súnkànmí ti gbọ́ èyí ló bá súré jáde láti rèé wá Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀. Ọba ní kí wọ́n gba ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn Àlàmú kí wọ́n sì so ohun àtàmọ̀ó sínú túbú títí tí wọn yóò fi rí àwọn jàǹdùkú yòókù mú. Lẹ́yìn náà lòun ò wá mọ irú ọṣẹ tóun ó fi wọ́n gún. Mọ́rẹ́nikẹ́ ti domira, ó sì ti wọpò ìrọbí. Súnkànmí àti bàbá rẹ̀ wà nílé agbẹ̀bí níta. Wọ́n ń dúró de ìyá àbíyè. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí, wọ́n gbọ́ igbe ọmọ. Ìyá àbíyè bọ́ta, ó kí Súnkànmí kú oríire. Àmọ́ ó wí fún un pé àgbè ti fọ́ nítorí gbogbo iṣẹ́ àṣekára tó ti fi oyún náà ṣe, ó ti jẹ́ kó rẹ̀ sára. Kòwé kànkẹ́, kòwé yí ọ̀há. Ìsà ikú ń pògèdè, ẹlẹ́kọ̀ọ́rùn ń polówó. Kòwé yí ọ̀há. Súnkànmí bara jẹ́, ó sọkún kíkorò, omijé bọ́ lójú rẹ̀ pòròpò bí omi inú àpáta. Gbogbo ìlú ló ti gbọ́, wọ́n sì ń bá kẹ́dùn ọ̀fọ̀ tó ṣẹ̀ sí i. Lẹ́yìn wákàtí 3 tí Súnkànmí ti ń wa ẹkún mu, níyè rẹ̀ bá sọ, ó rántí pé bàbá àjíhùn ti mẹ́nu bà rí pé òun fi ewé ìyédùn kan ra ẹ̀mí rẹ̀ padà nígbà tó fẹ́ dàbí ẹni pé òun ti sọdá sódì kejì. Súnkànmí súré wọ̀gbẹ́ lọ láti rèé wá ewé ọ̀hún, bóyá òun lè fi ra ẹ̀mí Mọ́rẹ́nikẹ́ náà padà. Lẹ́yìn ìgbà díẹ̀ nínú igbó, Súnkànmí rí ewé ọ̀hún, ó sì yára fi ṣe àgbo, ó sàbólògùn tí ń sá. Ewé ọ̀hún sì jẹ́ fún Mọ́rẹ́nikẹ́ jí padà sáyé. Sìnkú ọba ti tẹ àwọn jàǹdùkú tó kù. Gbogbo ìlú péjúpésẹ̀ sáàfin láti wá gbọ́ ìdájọ́ ọba lórí àwọn aṣebi náà. Ọba ní kí wọ́n da Àmọ̀ó àtàwọn jàǹdùkú ẹgbẹ́ rẹ̀ sínú oko ọba láti mọ faṣọ ẹrú oko ń bẹ̀. Ní ti Àlàmú, kábíyèsí ní orí rẹ̀ ń mú òun nínú ìlú. Ó ní kí wọ́n gba ọba ara lọ́wọ́ rẹ̀ kí wọ́n sì sìn jáde kúrò nínú ìlú. Kábíyèsí dá Súnkànmí lọ́lá, ó fi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó fún lóyè tó ga ju ti gbogbo àwọn olóyè tó kù lọ. Súnkànmí padà lọlé pẹ̀lú ọlá àti ìlẹ̀kẹ̀ oyè láti lọ rèé gbáradì ní digbí fún ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Mọ́rẹ́nikẹ́ olólùfẹ́ rẹ̀.